ǹjẹ́ mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, ìbáṣe lórílẹ̀‐èdè 419 tí a mọ̀ sí orílẹ̀‐èdè Nàìjíríà tó ń fojoojúmọ́ ń jíríyà, ìbáàdẹ̀ ṣe ẹ̀yin tẹ́ wà ní àyíká ẹ̀ bóyá ní orílẹ̀‐èdè Áfíríkà tó kù tàbí lókè òkun l'Amẹ́ríkà, Canada, Brazil, United Kingdom, Ireland tó fi dé China tó fi dé gbogbo Asia pátápátá. Mo kí gbogbo yín pé ẹ kúlé ẹ káàbọ̀. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ìlú Òṣogbo la wà lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti wá fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn wa kan, ṣùgbọ́n àwọn nǹkan kan wá fẹ́ sí mi létí tí mo fi sáré wá sórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn mọ̀. As usual, this is not the right time for my program, but nígbà tí iṣẹ́ bá dé ó di dandan ká ṣe. Yorùbá ló sọ, ó ní iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwòrè ọmọ aláṣẹ là. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò ká má bí bá orò lọlé olóòpó àbí báwo ni wọ́n tiẹ̀ ṣe máa ń sọ jàre. Ṣé rí ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin aláìláròjinlẹ̀, ẹ̀yin lẹ ń pariwo pé wọ́n ti sún mega rally tí wọ́n fẹ́ ṣe lẹ́kọ̀ọ́. Wọn ò sún rally. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, wọn ò sún rally o. Lóòtítọ́ àti lódodo, nígbà tí a gbọ́ information pé wọ́n gbé Nnamdi Kanu lánàá, àwọn kan ń pè mí lọ́tún lósì, wọ́n máa mú Kanu, ṣé wọn ò ní mú lóyè báyìí, ṣé wọn ò ní mú yín, ṣẹ́yìn kan save. Mo ní ẹ lọ sinmi. Kanu ni wọ́n mú, kì í ṣe olóyè, kì í dẹ̀ ṣe Ọmọlúkà. Kanu nìyẹn. So èmi lóòótọ́ la jọ ń ṣiṣẹ́ papọ̀, ṣùgbọ́n ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ àwọn tó ń dunnú wípé wọ́n mú Nnamdi Kanu ni wípé ṣé ìyẹn máa sọ́ọ̀fù pé kán má kidnap èèyàn mọ́ ní Nàìjíríà? Ẹ dáhùn question yẹn. Òyìn tí ẹ bá mọ̀ òtítọ́ tí ẹ bá dẹ̀ sọ, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí yín. Wọ́n mú Nnamdi Kanu, inú yín dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Ṣé ìyẹn máa sọ wípé kó má sí kidnapping mọ́, kó má jíyàn gbé mọ́? Ṣé ìyẹn máa sọ wípé kí oúnjẹ tó wọ́n gógógógógó níta kó dínkù? Ṣé ìyẹn máa sọ wípé epo tó wọ́n gógó pẹtrol kó dínkù? Ṣé ìyẹn máa sọ pé gbogbo corruption, gbogbo owó wa tó ń jí kó tó fi ṣararin di, ṣé ìyẹn máa ní kó dínkù? Tí ẹ bá ti lè rí dáhùn sí, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí yín. Torí pé gbogbo yín lẹ mọ̀ wípé ìjà tí Kanu ń jà, ìjà freedom fún àwọn ará ìlú ẹ̀ ni. Oníkálukú ló dẹ̀ mọ̀nà tó lè gbà fi jìjà ẹ̀. Tẹ́nìkan bá wà aggressive, ẹnìkan náà á ṣe bí àgùntàn. Olóyè Sunday Igboho ó yàtọ̀ sí Nnamdi Kanu, wọ́n yàtọ̀ síra wọn. Bí Nnamdi Kanu ṣe ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí bí olóyè ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kò sí ẹni tó bá rí nǹkan ìbínú tí ò ní bí. Ní pẹ́ lórí tí mo wá sọ, tí mo point tí mo torí ẹ̀wà ẹ̀ ti mọ̀ ni wípé ẹ̀yin tẹ́ ń pariwo pé nítorí wọ́n mú Kanu o, torí kí nìyẹn o, wọ́n ti sún lálẹ́. Irọ́ ni ò wá sún o. Èkó ó yàtọ̀ sí ilẹ̀ Ìgbò. Ilẹ̀ Yorùbá ni Èkó, ó yàtọ̀ sí ilẹ̀ Ìgbò tá à ń sọ yìí o. Tá a bá ń sọ nípa Lagos rally, mega rally tá a fẹ́ ṣe, àyálàyà rally ni o. Kì í dẹ̀ ṣe ọkàn yẹn la máa ṣe. Tá a bá ti ń parí yẹn, a tún plan another one. Kò sí nǹkan tí mẹ́tàlá ẹnikẹ́ni tó fẹ́ ṣe. Máa guarantee yín pé mẹ́tàlá ẹnikẹ́ni ò lè dá wa dúró. À ń lọ, ẹ̀yin tẹ́rù ń bà, tẹ́ ń bẹ̀rù, táyà yín ń já, tẹ́ ń sọ pé mọ́mí wa ní ká má jáde, bàbá wa láàní jáde ńjọ́ yẹn. Irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ jáde wá kájọ ṣe. Àwọn kan ń gbìyànjú láti dá ẹ̀rù sí yín lọ́kàn ni, kán dáyà já yín, kán kó yín láyà jẹ, kẹ́rù bá yín, kẹ́ má jáde so that kò ní sèrò. Wọn á ní ṣe kò tán pé ẹ wo rálì Èkó kò sèrò, kò léèyàn bẹ́ẹ̀. Irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Tí òye ò bá dẹ̀ yé yín, Kanu tẹ́ rí pé mú yẹn, mò ń garanti yín wípé nǹkan ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni. Rẹ́rẹ́ máa rún pẹ̀lú Kanu tẹ́ rí tán mú yẹn. Èmi kọ́ mo fẹ́ lọ jà, ṣùgbọ́n máa garanti pé àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ náà tẹ́ ń wò yẹn, àwọn Biafra yẹn, wọn ò ní gbàsà. Ṣebí Kanu náà mú? Ṣé wọ́n mú Simon Ekpa? Ṣé wọ́n mú Tochukwu àbí kí ló lóhùn jẹ́? Gbogbo àwọn tó tún dúró gbóngbóng, ṣé wọ́n mú wọn? Rẹ́rẹ́ máa rún. Àwọn náà máa wá tún àmùrè, wọn tún aṣọ wọn dì,
mo dẹ̀ ń guarantee yín kò sí ẹni tá a mú olóyè lóòótọ́ Nàìjíríà lágbára wọn ní but based on what lẹ fẹ́ fi mú olóyè Sunday Igboho based on what offence lẹ fẹ́ fi mú Ọmọlúkà tàbí fẹ́ fi mú Ọláyọmí Kóìkí tàbí tẹ́ fẹ́ fi mú anybody nínú our agitators nílẹ̀ Yorùbá because we demanded for self-determination for freedom. Àjọ anywhere rí ni àbẹ́ gbọ́ pé àjọ police station rí ni ẹ gbọ́ pé akọlù bì kan rí ni àbẹ́ gbọ́ pé olóṣèlú kan jáde tá a lọ kọlù ló a sì máa ṣe gbogbo wọn yá ẹ máa kọlù wọn o àkókò ò tí tó ni o. So we are peaceful people. Our protest, our rally is so peaceful. Ẹ bá mi ṣe àlàyé ọ̀nà fún ẹ gbé sí speaker tẹ bá ti gbé so that kó lè gbọ́. So rally tá à ń ṣe gbogbo ó wà peaceful. Àfa wàhálà rí kò sí rally tá a ṣe ládó rally tá a ṣe ní Òṣogbo tí mo wà yìí èyí tá a ṣe lẹ́kìtì èyí tá a ṣe l'Ondo state èwo lẹ gbọ́ nínú ẹ̀ yí pé wọ́n ti múyàn kan tán lù pa èwo lẹ gbọ́ ní ẹ̀ pé wọ́n yìnbọn sẹ́nìkan èwo lẹ gbọ́ pé ó jẹ́ wàhálà. It is simple because we are peaceful people. A kì í ṣoníjàgídíjàgan a kì í fa wàhálà a kì í fa jọ̀gbọ̀n lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀rù ń bà ẹ jáde kò sí kankan tó máa ṣe yín. Oyè ọmọ tí báwo náà ṣe àkàrà bá kó wọnú ẹ̀kọ́ ló máa kó jáde. Kò sí ewu lẹ́gbẹ̀ẹ́ àwọn jagunjagun ẹ dìde. Gbogbo ẹ̀yin tọ́lọ́run fi agbára fún agbára ìṣẹ̀ṣe ẹ̀yin tọ́lọ́run tún fún ní agbára tí eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ tó jẹ́ physical power tẹ́ ní ẹ dìde kẹjẹ kájọ ṣe rálì Èkó kò sí kankan. Àwọn gan mo ti sọ wọn ò ní bá wa fa kankan. Àwọn olóṣèlú kan ló ń parọ́ fún yín kiri pé wọ́n sún rálì èmi ti polóyè mo dẹ̀ ti sọ fún pé ṣé wọ́n sún bàbá ní wọn ò sún kìíní kankan. Mo bá àwọn tó wà lẹ́kọ̀ọ́ ṣe ẹ ti sún wọn nínú kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kò sí tó jẹ́ bẹ́ẹ̀. We will do the rally wọ́n bá impose curfew gbogbo wa ta fẹ́ jáde jẹ́ ká máa bọ̀ kán wá stop wa pé kí ló dé ta jáde kí ni purpose tó ti fẹ́ sọ pé kí curfew wà torí ẹnìkan kọ́ jáde ó ní bàbá if they impose curfew in Lagos in July 3rd what will happen Juliana Ajayi so no problem we will go out we will do our rally á jáde ìtafẹ́ kó gbogbo ayé rí á make sure pọ́n rí ṣebí curfew ni bóyá ọ̀sán gangan lẹ fẹ́ sọ pé kí curfew wà á dẹ̀ wò tẹ bá sọ pé lọ́sàn gangan no problem á ṣe rally wa lásìkò tó bá yẹ ká ṣe má guarantee yín ni no change no going back Lagos is Yoruba land ẹ lè lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kankan kẹfẹ́ fi sọ pé ẹ fẹ́ ṣe Lagos bákan mọ́ wa lọ́wọ́ láíláí is part of Yoruba land Èkó ló làwọ̀ Àwórì ló lèkó Àwórì àtàwọn Ìjẹ̀bú díẹ̀díẹ̀ àwọn ló ní Èkó and they are Yorubas ẹ lè kò sí tẹ́ fẹ́ ṣe we will go to Lagos we will do the rally successfully kò dẹ̀ ní síjà máa guarantee yín. ṣùgbọ́n tẹ́ bá gbéjà wá ẹ mọ̀ pé yes àwọn akọni náà lè fẹ́ wá kojú ṣẹ́yìn rò pé olóyè Ìgbòho lè fẹ́ wá kojú ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń lérí ìjà tẹ́ ń lérí wàhálà kì í ṣe olóyè Ìgbòho kì í ṣe Ìgbòho gbogbo Yorùbá lè fẹ́ wá lérí mọ́ gbogbo Yorùbá lè fẹ́ kojú ẹ̀ gbogbo Yorùbá lè fẹ́ kojú ẹ̀ kì í ṣe olóyè mo ń sọ fún yín ni káàkiri ilẹ̀ Yorùbá la ti ń bọ̀ gbogbo Yorùbá pátá ló fẹ́ wá ṣe rálì Èkó gbogbo Yorùbá ló lè kó kò sí ìlú náà nílẹ̀ Yorùbá tí ò ní Èkó mo ní bàbá tó ní street síbẹ̀ so what are you talking he has been there for more than 40 years adẹ̀rẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti wà lẹ́kọ̀ọ́ yẹn tó ti lé ní 100 years tí ìran wọn ti wà lẹ́kọ̀ọ́ tó ti ń ṣe Èkó ẹ̀yin wá ṣe ń débi kan ṣe ń sọ pé Èkó ṣe bákan nothing will stop us we will go to the rally has not been postponed at all kò sí nǹkan tó jẹ́ pé wọ́n sun owó ọ̀sán rally Èkó July 3rd ní rally Èkó Òṣogbo ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn jagunjagun àwọn akíkanjú wọ́n wà ní sẹpẹ́ ni tí ò sí bẹ̀rù tí ò sí jàyà lákọ tí ò sí bẹ̀rù tí ò ẹ má jẹ́ kẹ́rù bà yín ẹ má jẹ́ káyà já yín tẹ́nìkan bá sọ pé òun máa lóògùn òun máa ní agbára àwa náà wá sọ fún yín pé ibi tí ó tiẹ̀ dé yẹn ni ti àwọn kan ti bẹ̀rẹ̀ ẹ káàbọ̀ bros ibi tí tiẹ̀ dé láti àwọn kan ti bẹ̀rẹ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ dájú wípé in tó gùn tí ò lópin náà ń pè ní ogun kò lópin bá lo ológun lọ gbé jáde
wá mọ̀ pé gbogbo Yorùbá lẹ fẹ́ kọjú ìjà sí, kì í ṣe olóyè Ìgbòho, kì í dẹ̀ ṣe kankan nínú àwa wọ̀nyí, kì í ṣe Ọláyọmí Kóìkí, kì í ṣe Ọmọlúkà, kì í ṣe Ọmọlúkà tó, kì í dẹ̀ ṣe Ọláyọmí Kóìkí, ṣe wá Wíkóńkó, kì í ṣe any one of us. Gbogbo Yorùbá lẹ fẹ́ kọjú ìjà sí, ẹ má bọ̀, ẹ bá wa ń bẹ̀. Àwa ò bá jà wá, ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́, àṣẹ lóṣogbo kò sí jà o, àfọmọrógùn tí ò mọ sẹ́kọ̀ tó wá torí bomi gbóná o nítòṣogbo ẹ̀dẹ̀ mọ̀. Èyí tá a ṣe lóńdó ṣe ẹgbọ́ wàhálà ẹgbọ́jà kò lè sí ni, because we are peaceful people. We have been peaceful. Látijọ́ tí aláyé ti dáyé táwọn bàbá wa ti mọ̀ náà ti mọ ìran Yorùbá sí ìran tó ní àlàáfíà. Àìfa wàhálà, àìfa jàgídíjàgbọ́n. Àwọn tó ń kó wàhálà wá bá wa ń bí wọ́n mọ́ra wọn. So ẹ fi ọkàn yín balẹ̀ pọ́nbélé, àlàáfíà là ń bá bọ̀, ká ṣe rálì wa ká dẹ̀ máa lọ. Ìyẹn ò sọ pé ọjọ́ yẹn la fẹ́ gba Yorùbá nation yín lẹ̀ ń bẹ̀rù. Tí ìbádẹ̀ jẹ́ pé ẹ ti ní ibi, ẹ ti ṣe bí sílẹ̀, ẹ ti ṣe ìkà, ẹ ti bà nǹkan jẹ́ ni, ẹ ní sọ wípé kò sí rálì. Is it a crime? Ká wá ká ṣe protest, a fẹ́ ṣe peacefully, ká dẹ̀ máa lọ, ká dẹ̀ address àwọn èèyàn. Tàbá dẹ̀ ti bá wọn sọ́tán, ká dẹ̀ gbéra ká máa lọ. Ẹ̀yin wá dúró, ẹ̀ ń ṣe glágláglá. Ẹ lọ sẹ́ńpẹ́ o, kẹ lọ sẹ́ńpẹ́. Ẹ wá àníri ju bẹ́ẹ̀ lọ, mú kan ní kí n wá ìfọ́ọ̀mù yín ni. Torí gbogbo information tí mò ń gbà lọ́tún lósì. Wọ́n ti cancel rally o, wọ́n sọ pé wọn ò ṣe mọ́ nítorí pé wọ́n mú Kanu á jáde. Má guarantee yín. Nigeria is finished. Tí ò bá jáde ẹ̀yin gan mọ̀ wàhálà ni, because ẹ kàn ń wo Kanu, ẹ kàn ń wo Nnamdi Kanu pé ó kàn jẹ́yàn kan ni. Nnamdi Kanu ti rìn dáadáa àkàìmọye orílẹ̀-èdè tí wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ò ṣe máa agitate pé àwọn fẹ́ lọ. They have been on it since 1967. Ẹ calculate iye ọdún yẹn sí àsìkò yìí, kẹmọ iye years tó jẹ́ táwọn Ìgbò ti sọ pé àwọn ń lọ. So wọn ò tuntun nínú ìrìn àjò yẹn. Nnamdi Kanu wọ́n mú lọ bẹ̀ ní á jáde, mú garanti yín. Ìrà ò ní rìn. Tí ó bá tán bá fún ní injection gan nínú ibi tó wà yẹn, tán bá fún ní injection tó kú, wọ́n á rí òkú ẹ̀, wọn ò lè fi anything ṣe, wọ́n á test, wọ́n á mọ̀, tán bá dictate pé ṣe náà pa. Nigeria is in trouble, big trouble. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ fi ẹ mọ̀ nípa tí mò ń sọ. Ẹ mọ̀ sí, because international organizations lóríṣiríṣi ló ń watch Nigeria náà mọ̀ bó ṣe ń lọ. Wọ́n dẹ̀ mọ̀ nípa tí Kanu ń sọ. Ó tẹ́ńdà gbogbo nǹkan tó fẹ́ náà, ó sọ níwájú wọn. So ojú lásán lẹ́yìn òpó fi ń wọ gbogbo àwọn country wọ̀nyẹn tí wọn ò dẹ̀ rí kankan ṣe sí. So ó ti sọ, àwa Yorùbá náà dẹ̀ ń gbé, a dẹ̀ máa lọ. Tó bá wọ Ọlọ́run nínú àánú ẹ̀kọ́ dùn tó parí wùgò. So ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́rù bá yín, à ń bọ̀, ẹ múra sílẹ̀. Ẹ join wa. Ẹ má gbé faith yín, ẹ má gbé life yín lé ọwọ́ Tinubu, ẹ má gbé lé ọwọ́ MC, ẹ má gbé lọ́wọ́ Koko, ẹ má gbé lọ́wọ́ Kúnlé Poli. So ẹ má gbélé wọn lọ́wọ́, ẹ gbé life yín, destiny yín, future yín, ẹ gbé léra yín lọ́wọ́, ẹ fúnra yín mú dání, kẹ fúnra yín ṣe bó ṣe fẹ́. So ẹ má jẹ́ kẹ́rù bá yín o, ẹ jáde wá kájọ ṣe rally wa ní July 3rd. Wọn ò change ẹ̀ rárá àti rárá. Ọmọlúkà lórúkọ mi ò yí padà. Àwọn akíkanjú wà ń bí o, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Òṣogbo la wà. Ẹ kí àwọn èèyàn kẹ́dẹ̀ sọ state tẹ́ ti wá fún mi. Ẹ ṣé o, mo kí gbogbo ará ìlú, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Orúkọ mi ni Olúwatósìn Ìlọrin, commandant Àkàrà Àjànàkú Èkìtì state. Èkìtì làwọn ti wá, èmi wá látòǹdó. Mi ti wá sọ́dọ̀ yín, ẹ̀yin lẹ host. Ó yá, ẹ dárúkọ yín kẹ́ sọ bí tẹ́ ti wá. Orúkọ mi ni Adébísí tí mo wá láti Kwara state. Láti Kwara nílọrin. Ìkan nínú àwọn kìnìún. Àjìjàngbara ilẹ̀ Yorùbá. Kò ní bàjẹ́. Àbẹ̀rù àṣìbọ̀ àṣekù. Àti dé. Bọ́ bá ṣe gbé wá ni wọ́n ti wá bá àbájá. Àti dé, ẹ̀yin kọ́ dádì wa. Kí gbogbo ilé o, Comrade Lawal, Ọ̀ṣun state coordinator. Ọ̀ṣun fún orílẹ̀-èdè Oòduà níbí tí ò dẹ̀ sí tó máa yẹ. Ọmọlúkà lèmi jẹ́ ẹ̀wọ̀ tí mo ti àròyé òkan gbọ̀n, etí mo sọ yẹn ti tó, ẹ jẹ́ máa lọ. Ẹ lágbára Ọlọ́run, tá a bá padà dàkúrẹ́ ẹ tún gbúrò wa. Kò sí ní tẹ́ fẹ́ fà wá ṣe ìkọ́ ẹ̀kọ́ mẹ́jọ lẹ́sẹ̀. Bọ́lọ́ là á lọ, bọ́lọ́ là á bọ̀. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ Ọmọlúkà mò ń jẹ́. Èmi ní Ọlọ́run lẹ́yìn. Mo ní Olódùmarè lólùgbèjà tèmi tí ò sí ìbẹ̀rù. Ẹni bá dárí sọ wá ikú ni, ẹni a bá dárí sọ wàhálà ni. Ẹ̀yin forí sàpáta ọ̀ràn. Ẹni forí sàpáta, bódẹ̀ jápáta ló forí sọ ẹ̀yin, wàhálà náà tún ni. So bẹ́tà má jẹ́ n forí sọ ẹ́, má dẹ̀ forí sọ mí, yọ̀ǹda mi jẹ́jẹ́ mi bí mo ṣe wà.
kò ní bàjẹ́ fún yín. Oòduà gbè yín o, Oòduà gbè wá, á gbé wa débire, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ nípa mọ́tò tá a fẹ́ fi lọ sí Èkó. Bless you. Thank you.